Tẹ́ bá wò wá láti ìlú Ọ̀yọ́ la wà yìí, iléeṣẹ́ Kábíyèsí TV la ti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. À ń bẹ níbi World Sango Festival 2022 ní ìlú Ọ̀yọ́. Ibẹ̀ ni àwa yìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá ó ní bí àwọn Yorùbá ṣe máa ka ọjọ́ àwọn bàbá wa láti ìgbà wáṣẹ̀ wá. Ìdí àbá ni pé kàlẹ́ndà ti ilẹ̀ Yorùbá kò papọ̀ mọ́ tèbó náà ò sì papọ̀ mọ́ ti Lárúbáwá bí n tí à ń sọ òye gẹ́lẹ́ bí n tí à ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n fi yé wa. Wọ́n jẹ́ ó yé wa pé òní mọ́jú ọ̀la yìí ni a bọ̀ sí ọdún tuntun ní ilẹ̀ Yorùbá tí a tún mọ́ kọ̀ntínú ọdún míì lọ bí àṣà ilé ìbò. Ẹ rí bàbá Mogba tí wọ́n ń tú iṣu tí wọ́n ń laṣu yìí. A fẹ́ laṣu ọdún tuntun ní pé a fẹ́ bọ́ sí ọdún tuntun báyìí. A bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹwu. Bàbá ń sọ̀rọ̀ nípa ọdún Ṣàngó yìí. Ọ̀sẹ̀ kan gbáko ni wọ́n fi máa ń ṣe ọdún yìí ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ọjọ́ mẹ́wàá gbáko ni wọ́n fi ń ṣe ọdún yìí ní ìlú Ọ̀yọ́ Aláàfin tí gbogbo ayé sì máa ń gbọ́. Èrò láti ìlú èbó káàkiri gbogbo àgbáńlá ayé náà ni wọ́n máa ń péjú pèsè síbi ọdún yìí bí wọ́n sì máa ń ṣe lọ́dọọdún nìyí tí èyí yẹ. Bí wọ́n bá sì ti ṣe ará ó tu ilé, yóò tu onílé, yóò tu àlejò, yóò tu ọkùnrin, ará ó tu obìnrin. Kódà gbogbo ẹni tí ń bá ń wá nǹkan rere tí wọ́n bá ti ṣàdúrà lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe àwọn ètò tí wọ́n ń ṣe ìtàn tí wọ́n ń laṣu tán, tí wọ́n ní kálukú bá ti tọrọ gbogbo ohun tí ó fẹ́ tọrọ, Ọlọ́run ọba mi ó sì fi àṣẹ sí i. Torí ìdí abá ni pé bí wọ́n ṣe ń ṣe láti gbà wáṣẹ̀ òun náà ni ẹ̀ ń wò lójú ìwòran yìí. Lẹ́yìn náà bá wo ibi tí a wà yìí ẹ ti mọ rí, ẹ jẹ́ ń gbé kámẹ́rà sókè ká ẹ lè mọ ibi tá a wà gangan. Ẹ rí ibi tẹ́ wà, ẹ rí pé à ń wò lọ́ọ̀kan wọ́n ní Sango Koso. Bàbá wa ni wọ́n ń la iṣu lọ́wọ́ yìí, wọ́n sì ń ṣe àwọn ètò lóríṣiríṣi. Bí n bá ṣe ń lọ lójú ìwòran yín a mọ̀ jẹ́ kí ẹgbọ́ àní jẹ́ kí ti yín òdì sí láti lè ṣe Kábíyèsí TV láti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ìlú Ọ̀yọ́ la wà, Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹmọdé ọmọ Àtìbà. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí yìí fún ọdún World Sango Festival 2022. Ibẹ̀ la wà tí a ti ń kàn sí yín. Bá ṣe ṣe mọ́jú ní bí bá ṣe ṣe ń lọ lénìí ọ̀la tí ó fi péjọ mẹ́wàá tí a fi ṣe àṣekágbá ti ọdún yìí. Á jẹ́ kẹ́ ẹ máa gbọ́, ẹ máa bá wa kálọ.
Don't buy anybody low.
tẹ́ bá ń gbọ́ wá fúngbà àkọ́kọ́ iléeṣẹ́ kábíyèsí tv láti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti yorùbá lárugẹ. à ń bẹ ní ìlú ọ̀yọ́ aláàfin báyìí ní ìpínlẹ̀ ọ̀yọ́ níbi tí a ti ń sọdún world Sango festival 2022 ibẹ̀ láwà tí a bá ń ṣe ọdún Ṣàngó yìí ọjọ́ mẹ́wàá gbáko ni a fi máa ń ṣe ọdún tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tó sì jẹ́ ọdún kan tó kànrìn nínú ọdún tí àwọn yorùbá tí a máa ṣe nílẹ̀ baba ńlá baba wa gẹ́lẹ́ bí n ta gbọ́ lẹ́nu àwọn baba wa wọ́n jẹ́ yé wa pé òní gangan ni ọdún parí ọ̀la sì ni kàlẹ́ndà yorùbá ó bẹ̀rẹ̀ tí a bọ̀ sínú ọdún tuntun yìí ọlọ́pàá tí wọ́n fi la iṣu a ti fi hàn yín lẹ́ẹ̀kan bí wọ́n ṣe la iṣu wọ́n sì ti pín iṣu káàkiri tí wọ́n sì ti jẹ́ tí gbogbo oníkálukú náà ti ń ṣàdúrà pé àsọdún ọdún nìkan tó ṣe tẹ̀mí nínú owó nínú ọmọ nínú àìkú ti ṣe baálé ọ̀rọ̀ ìlú ọ̀yọ́ aláàfin náà la ṣì wà à ń tẹ̀síwájú fún ọdún Ṣàngó festival world Ṣàngó festival 2022 lágbára ọlọ́run ọba mi bí n bá ṣe ń jẹ́ bí n bá ṣe ń rí lé á jẹ́ kí ẹ máa gbọ́ àníjẹ́ kí ti yín ó di sí ọjọ́ mẹ́wàá gbáko láti ṣe ọdún world Ṣàngó festival iléeṣẹ́ kábíyèsí tẹ̀lé láti kàn sí ẹ̀kú kan.